abe glory olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mimo la siri e wa mo fi sako igbala olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba atun ti rojo ti loni e ri pe ohun to e ka se ni pe ka ki haleluya foba awon oba olorun se bi oba to tun mu aji si mole alaye eni kan so wo pe ohun o ti ipade woli to ohun mo ni ro ni so ba wa mo pe woli nbe ni tooto abo ti e ti ni gbalo pe woli nbe o se to ile iwo ko wa le mo pe looto ni olorun gbe awon kan sori le alaye e tu je ka tun won ta ni fun wa lo je ti olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to gbo ohun mi ibo lo wa to ti gbo ikede leleyi o aye re ma fo amen loruko oluwa to daye ati ohun aye re ma fo amen he ase imuse ileri loruko jesu oya ko wa ori amen aye re adide amen lone mo kanle ko ayo fo orun si loruko jesu amen o ma dara fun o amen be ni yori amen jesu oluwa wa amen mustafa mo si loruko mi apostle eti oji pada bi oluwa ti nbe temi e wa ni waju oluwa ti emi duro aye ra fo loruko jesu amen lati jo sin of Christ church land of reality ti olujo wa ni gbare mu idi obi airport area ni ilu ibadan salem kekere sin of Christ salem kekere sin of Christ ibele mi olorun bin tabira jerusalem salem alagbara ninu awon orun ase ti o yi pada hey eni ba ngba ko sami aye ra dide amen aye ra ma fo amen ileri ase fun o amen iran ogo ase mo lara amen jesu oluwa wa amen e ka bo si abala ala Lady Evangel ba mi wa la koko to wa nbe baba woli iranse yi lala obirin ni o ni ohun ri oko ohun gba ile o ni ohun wa lo wo ile na igba ti ohun debe ile ile awon ile kun ati window net gbogbo e ti jajagajaga be ni ohun si ri ogun ninu ile na won bere lowo oko ohun pe ah o wo ile to gba ni gbogbo e lo ti jajagajaga won si so ogun soke be ni aja nla kan yoju si ohun o si n ba tarata ni ogogo ibi ti ohun wa o fe gi ohun je be ni ohun pariwo lati oju orun be lo mu pa doju aye o ala yen n so fun o pe oko re fe gbe igbese kan to de ma fe affect ile yin so e ni atoko ni e se pade alaafia ke gbadura igbese ti won le gbe to le ko ba ile na kan ma se gbe igbese na ki won gbadura iki esara o wa nbe o ni tumo ju bayi lo sugbon to ba se se ko kan si woli lori ago lo ko jesu aye ra fo amen bo jide bawo lodo yin apostle eh tomije ni ranse mirin fifi letter lai ranse toro de ko rita ko yi mi mo o ni meeting ile ise ohun lo nlo larabirin kan to wa joko segbe won wa so fun un pe jowo se mo le mento ni ile ise yi o lo wa ni ko si wa la je kin fi photo re ran lori phone mi o ni be lobirin kan wa bo won pe ewun tin ejo yin ti poju se n te wa se n bire ni o ninu wa bi ohun wa gbe bag ohun bo won a se fe mo lo sita oga en to ni ile ise atoko ati yawo na ba pa bi ohun n ba fo ohun letter pe n to se to wa mo gba le yin lo titi ta fi pin pada alani o ba ri tumo boyo ken le gba ah eleyi o nilo adura adura re o po because e ki esara won po wa fi oro kan lo ni bi se na awon te ejo se na ni to ba ile da si oro na o ma buyo lona ti e ko fura yo de fa fa wahala ile se na o so ta ba gberu mo na be wa ko ni kan ma lo mo da si o ko mo ba ko ba wo loruko jesu mo wi pe ije lenu re aye o ni gba loruko jesu amen ma dara fun o amen ile evangel bo lodo yin daddy iranse birin yi lala wi pe se lohun se ewa ewa oloyin ni wakati mefa gba ko le se ewa na ko to di ko jina nigba to si jina to o fun gbogbo ebi je ninu gbogbo idile e leyin eyin won tun wa wa iru e si won ori mo ibi tan ti wa se wahala wa kiri na ninu oja won tun lo ri ewa sokoto eyin na tun wa se je nibi ti won ti ra gan na tun ti se pelu now alayi ni ituma to dara gbogbo ala mo pe ewa
ni oju ala ona meje ni to ba je pe ewa tutu iye tumo si pe jangbon die now subo se leyin wakati kefa odara o wa si je iye ni wi pe ila koja jangbon to nfa bayi to nba fa te jo nfa o fa be fu odidi osu mefa gbako amọ leyin osu mefa oro wa dayo wa fe bi fara wa le fun ara ale re je lati ise owo re sugbon fun osu mefa e jo fa o ala re lo so be amọ mo gbadura loruko jesu ti na sati gbogbo e ton gbo mi ire ayo re kankan bo ma te olowo amen jesu oluwa wa amen agbara ni o olorun se bi aba o agbara ni o olorun se bi aba o emi awon woli agbara ni sweli mo gbadura ni oruko re gbogbo e ti ton gbo mi ni ko sami mo wi bi oluwa ti nbe ti emi re wa ne waju oluwa eni ti emi do aye re adide amen o ma laluyo amen eja wo ewe numeri ori keta la ese ogbon number chapter 13 and verse 30 e gbo kilo wi kalebu si pa awon eniyan lenu mo yes ni waju mose o si wi pe eje ki agoke lo le nkan eja agoke lo le nkan ki a si gba yes nitori pe a wa le se now mo fe so fun opo le se ati yori le kan so ina ni ta se ba ti jade ti wo de sami daada dandan ni ko sa si yori lo ka fasi e ko ha sori je ko wa lori re tori po ma se agbara numeri ori ketala ese ogbon ha sori ese bibele se wura tun fe ko ha sori ni yen lone mo wi loruko oluwa to daye ati orun adawole eye o ma yori si rere amen kakan be to dawole won dere ti ase yori emi wa soro bi woli mo wi fun pe ase yori re daju amen o ya lo ase yori amen lo si ase yori lo si ase yori o ya lo se o ya lo se o ya lo se o ya lo se ase yori lo se o ya lo se lo ko jesu lo se lo ko jesu lo se lo ko oluwa lo se lo ko jesu lo se lo ko oluwa lo se o ya lo se o ya lo se mo pase lati oni lo iwo agbara seti ninu idile yen iwo agbara seti ninu aye ara kore yen iwo agbara seti ninu aye ran sobere yi lati oni lo emi pase fun o o ya jade amen eyi to se nbe yen o ti toge emi ran ase jade oro to tenu mi jade o jade bi na o de jade bi onu ani onu ire mo pa ni ase o ya jade amen gbo agbara se to ya jade ba pare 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 ina wa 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 jo woro ina wa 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 jo woro o bo ti bo ja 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 ki o se ina wa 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 jo woro ina wa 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 jo woro ina wa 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 jo woro o bo ti bo ja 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 ki o se ina wa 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 jo woro ina wa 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 jo woro ina wa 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 jo woro mo para se ni mi o da ba e ni oruko oluwa ogun aseti ninu aye re loruko yi o ya pare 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 o ya pare amen aye ra fo o mo dara fo jesu oluwa wa amen se ye te wo bi ni facebook e ba mi share program ye e share agbara ni o olorun se bi aba o agbara ni o olorun se bi aba o jesu alagbara Olorun imole ani imole fufugbo lai ni abawon eyin ni alagbara ko si eno miran oluwa mo wonu apata isadi lo ha apata isadi ni mo wonu re lo mo lo si bi baje mo ne nibi ti eje ni gbe kan to ibe ni mo lo mo wonu yara se pa
mo lo mu ase jade ibi jile ni nibo no mo lo mu ase jade nitori ranse yi emi o wa mo boya gbagbo pelu mi bi o ba gbagbo o ti mo wire o aso awon agba ago ego ti won gbe wo ni o ya ko gbina be amen aye lo mo bi se yen be aye ni eh aye ni eni yen le tani so pe poko saye tani wi fo poko seyan ah ibo lo bari ajode to so be aye be eni yen wa sugbon olorun ni alagbara ko si agbara na to le doju ko ogun olorun tori na de bo so lo si bi majemu ni majemu eje jesu ton kan to ibe mo ti lo mu ase jade eje to lagbara lati si edidi na edidi awon agba ti o si en to le challenge e mo wi pe ago ego aso awon agba agba wo awon agba ti be lara re ni oruko jesu o ya pare amen. Oh my God. Oh ya pare. Amen. Oh ya pare. Amen. Oh ya pare. Amen. Mo fẹran asẹjade ni. Mo fẹran asẹjade. Eyin te wa Facebook. E fi tara share e. E fi asẹ lo fẹ jade loni, asẹ ni. Be ni. Tori pe ti o wo ti be lara re o ba ku o. Alakala ye ko le ku o. To wo je o ba ku o. Promise and fail ye. Ko le ku o odi gba to wo yen ba ku o igba yen ni ye padu agba owo ni elomiran won ti gbe owo le lati le baba e elomiran won ti gbe owo le lati yara ogo to ti se ti baba re sugbon won ti so di yara ogo won wa gbe le lori ah ibo logo be wa kilo de ti ogo wa leke ogo ti be nbe lo je ko ribu ogo be won gbese le kai ebi duro bi woni ogun ile baba re ogun ile iya re loruko jesu o ya gbira amen ah o ya gbira amen ojo ti agbe je ba ku lara eyan idi je pe adura gba be ni sugbo ti owo yo ba ijade hey iyan la pe logun o de lati ku odu ogun ni a de fi seran mi loni to ba le sese to ba ri omi legbere e mu dani mo fe roro sibe ami yen lati kuro owo yen lati kuro mo mi dada o ni awon ase to le lejade bo ase won yi a fi le awon woli lowo mo ka dada ninu iwe mimo mo ka ni second chronicles chapter 20 verse 20 o fi die mule patapata a fi aseyori woyi ati iserere si owo awon woli mori ka dada angeli o fi gbogbo agbara ni agbara lati operate ni aye idi ni ye ta fi gbe awon woli dide tori pe ile aye o ki sele angeli o ma wa je ise a pada si gbogbo re sugbon awon to wa bi ta fi ase fun awon na ni woli eja wo Second Chronicles chapter 20 verse 20 kilo wi won si dide ni kutukutu owuro yes won si jade lo si agiju tepo ni won si tin jade lo je o ta pa ti duro won si wi pe e gbate mi eyin ara juda yes ase eyin olu be jerusalem oh yes e gbo olu olorun yin bo be ni o fi ese yin mule o gba e gba awon woli re gbo be ni eni adu abotelia mo fe so gbono meta jade tori pe a fi ase fun awon woli re mo so nipa awon woli olorun alaye ti a fi sele lowo lati je ise na oluwa to ba je pe iwo ni agbara mi to ba je pe iwo ni ase mi ife ti mi ti ko ba ni agbara miran ti darapo mo ye ti darapo mo egbe tabi secret call to ba je ni agbara mi ori afafa ni mo wa gbogbo aye lo ngbo mi to ba je ike awon to wa nbe yi o mo sugbon to ba je otito awon na ba mo lori otito yi ni mo duro le lori gbogbo en to ngbo mi ti aso awon agba to nbe ni orun won
loruko Jesu o ye bojona amen la duana gaga budege apreke tafusha emi adono madelia agagawura mataya iwa to abagbagbo ami awon agba aso awon agba o ye ma bojona bayi amen o ye ma jona bojona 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 o ya bojona o ya bojona o ya bojona o ya jona o ya jona o ya jona tadi ma do ni kava angeli olorun alaye o so kale angeli to lo ko ni o ti won da ma daada sekaraya e wori keta e te keta e ba mi ka ke lo wi a si wa Joshua ni aso eri lasan ni iranse olorun ko olorun alaye mo ni Joshua but bibeli wi pe won wo ni aso eri ogun respect anointing Antonio Ronori ti ogun oba respect e oni wo ma du agba olorun wa mi ma du olorun ni ona re oni born again yo oni ki se to ko se to jogun no wonder iwo na ri to doju ko o gboro je ope bibeli wi pe awon eniyan mi won se gbe tori won ko name awon eniyan mi awon eniyan olodo pe o ko na won teferi o awon eniyan mi won se gbe tori ko si mo lori won radiana parogalaya emi o mo bi ti won ti faso eriwo mi de mo awon to ko rawo je po ti won de conclude lori oro e to wa gba so wo aduro service olara amo mo duro mi woni oya ko pare be e kawe o si duro ni waju angeli na o duro ni waju Joshua o duro ni waju angeli won wa won bayi yes o si dan o wi fun awon ti o duro ni waju re pe aha bo so ri ni kuro ni ara re awon to nigba angeli de awon to wo laso eri awon ara le baba e o ma so awon na duro pe angeli o to be ko bo satani duro bayi pe o le bo lorun e awon ta gbe wore awon kan wa asaje ba se ni won awon eleyi ta ba nse o won fi ho pe awon se o be ni won de duro ti ani eniyan be ani aye be eniyan wa be ni to ba je alagbara inu emi aye fi o lakalakalakalaka be ni aye lo je be ni mo se ma fojojumo kigbe poli lati ma gbadura ni ma gbadura pa ba kora re sinu agbada ni adura nigba na lo to gori ijoba orun o di afagbara wo awon alagbara lo fi pagba o duro bayi won de jale jara won yes o si wi fun pe o fun pe wo mo mu ki ese dede re kuro lodo re emi o si wo ni aso eye nigba na lo sese wi pe mo mu I said dede re kuro tori pe nipa ese ni satani fi wole sugbon so fun mi so le re lai dese gan tu won ba ri omo nipa ese ti e won contest awon parent ye be ni e ka we fun mi mo si wi pe aha je ki won fi lowa ni mimo we ni ori yes won si fi lowa ni mimo we yes ni ori aha won si fi aso wo aha angel oluwa si duro ti o duro ti yes angel oluwa si tenu mo fun Joshua pe aha bayi ni oluwa olorun awon omo ogun wi aha bi wo ba ri ni ona mi aha bi wo ba si pa ise mi mo yes iwo si se idajo mi aha ile mi pelu aha iwo si pa ofin mi mo aha pelu aha emi o si I know for ni aye ati rin laarin awon ti o duro yi wa gbo mi so setan bi o ba le pa ase re mo o ma fun o laaye lati yan fanda fanda bi opolo ni waju elegusi to le yan ni waju ota so le pa ase mo emi wa bere fun agbara lorun bayi mo wa duro bi woni bayi mo so fun o ni oruko oluwa to da yi ati orun edidi awon agba ti won fi di o oya ma gbina ma gbina ma gbina ma gbina ma gbina oya gbina e pariwo oluwa e tun mi le e gba mi lowo aso awon agba oya duwa oruko jesu oruko jesu oruko jesu emi mi pa wa de le ma de le de le san ta yawo de la lowo ba Yes!
àwọn ọmọ bìnrin Amẹ́ríkà yẹn. Jerusalem kékeré sí the Christ. Jerusalem kékeré sí the Christ. Ìbẹ̀lẹ̀ mi Ọlọ́run gbé ń dá bíra. Jerusalem, Salem, Salem. Orúkọ mi ni Adéṣílé Olúrẹ̀mí. Àti ìlú Amẹ́ríkà ni mo ti ń sọ̀rọ̀. Mo fẹ́ dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Dádì Ṣebí Ọba. Ọlọ́run ṣe bí ọba nínú ayé mi. Ọlọ́run jẹ́ wa agbára rẹ̀ nínú ayé mi. Ó ti tó gbà díẹ̀ tí mo ti ń wá iṣẹ́ nísìnyí. Màá mi lọ́wọ́ kọ́ pé mi láti Nàìjíríà pé gba nọ́mbà yìí kó pe àwọn dádì kó jẹ́ kó gbàdúrà fún un. Mo kọ́ wí pé ìwúmàyí ti dé o. Well, mo ṣáà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí mọ̀ pé dádì máa ń bízì. Mo pè tí wọ́n gbé. Eventually ṣá, mo ṣáà get someone WhatsApp. Wọ́n dẹ̀ ní pé òkè. Nǹkan tá a máa ṣe ni pé a máa gba àwẹ̀ àtàdúrà. Mo dẹ̀ ní ṣé mo lè bá wọn gbà ń bẹ̀. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo gbà àwẹ̀ ọlọ́jọ́ méje. Ọjọ́ tí mo ṣe ń gbà àwẹ̀ ọjọ́ kejì. Mo ṣe interview iṣẹ́ ní ọjọ́ Friday. Kí wàá di mọ ibi tí Ọlọ́run ṣe yànnìdé. Mo ṣe interview iṣẹ́ ní ọjọ́ Friday. Interview tí mo ṣe yẹn gan. In short, èmi gan ti yọkọ̀ kúrò ń bẹ̀ pé iṣẹ́ ilé mi ò rò bí mo lè gbà. Torí mi tiẹ̀ ò bébì kan ni mò ń sọ̀rọ̀ àbẹ́bí tiẹ̀ kọ. Ìgbà tí mo parí ẹ̀ báyìí, mo ṣàṣẹ pé Ọlọ́run. Ọlọ́run ṣe bí ọba, wá ṣe bí ọba nu ayé mi. Nǹkan èèyàn kan tí mo ń tẹnu mọ́ nìyẹn ní ọjọ́ Friday. Ìgbà tó di ọjọ́ Monday, ìnírọ̀lẹ́ ara mi ti ẹ̀yà láti ọjọ́ Saturday. Ìgbà tó di ọjọ́ Monday, ibi tí mo lie down sí lórí bed, ni bọ̀bọ́ yẹn pè mí pé congratulations. Mo tún bèrè lọ́wọ́ ẹ̀ pé congratulations fún kí nìyẹn. Ó sọ fún mi pé interview tí mo ṣe lọ́jọ́ Friday. Mi ò kọ tiẹ̀ kọ́kọ́ dá lóhùn. Wọ́n tí wọ́n ti gbà tó tún send mi ní email pé mo ti gba iṣẹ́ yẹn sẹ̀. Ẹ wo ẹ̀yin èèyàn mi, I don't know about you, but God has been faithful. God is faithful. He's doing it. Àdúrà ń gbà o. Gbogbo program ojúmọ́ lè ní dádì máa ń ṣe program sí mi. Kí n jí ní aago kan òru, kí n tají pé mo fẹ́ lọ tọ̀. Tí bá ti lè wo WhatsApp, bá ti pé program àbáyé, máa gbọ́ ṣáà ni. Máa wò ó tán kí n tó padà lọ sùn. Bọ́dẹ̀ jẹ́ pé àárọ̀ bí mo ṣe ń jí látòrí bẹ́ẹ̀dì náà. Òun kan ti máa ń kọ́ wò ní kí n tó jí. Mo dẹ̀ dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run pé àwẹ̀ mi, àdúrà mi, gbogbo nǹkan tí mò ń tẹ̀lé nínú àná dádì. Bí dádì ṣe ń gbàdúrà fún wa tó máa ń pé kẹ tẹ́wọ́ yín. Ìgbàgbọ́ ṣe pàtàkì náà. Kéèyàn nígbàgbọ́ because ẹni tí ò bá nígbàgbọ́ náà, gbogbo àdúrà tẹ̀lé dọ́là kò lè ṣiṣẹ́. Mo ṣáà dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. Mo dúpẹ́. Orúkọ mi ni Adéṣílé Olúrẹ̀mí. Ó ti pẹ́ tí mo ti ń wáṣẹ́. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Within just how many days, Ọlọ́run ṣe bí ọba. Ó ṣe bí ọba nu ayé mi o. Ó dẹ̀ ṣe ń ṣe bí ọba lọ títí ayérayé ni máa fi ṣe bí ọba tọ́nu ayé mi. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ dádì. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lágbára Ọlọ́run. Àwọn tó dẹ̀ ń wo ojú Ọlọ́run náà fún nǹkan àbí méjì Ọlọ́run bá mi ṣe fún wọn. Program yẹn mo máa ń ṣí ẹ̀ sí àwọn ọ̀rẹ́ mi pé ṣé òun gbọ́ program tí mò ń send sí ẹ̀ yìí. Má gbọ́ lásán o, kò yá nígbàgbọ́ ni o. Torí pé mo mọ nǹkan tó ṣe nínú ayé mi, mo mọṣẹ́ tó ṣe nínú ayé mi. Ojoojúmọ́ ni mò ń gbọ́ o, ojoojúmọ́. Ẹ wo dáadáa ìjọba mi máa ṣí ẹ program yẹn every blessed day. Ẹ jọ. Ẹ ṣe mo dúpẹ́ gan sá, ẹ ṣe gan ni. Dúpẹ́ mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ màámi náà tó send nọ́mbà yín sí mi. Torí ọ̀sán fi ọdínpọ̀lẹ̀ rédíò làwọn ti gbọ́ nọ́mbà yín. Mo dẹ̀ dúpẹ́ pé mo ebi gangan lè rí kàn. Èmi gangan báyìí òun lè rí kàn. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Thank you so much. Jerusalem kékeré sí the Christ. Jerusalem kékeré sí the Christ. Ìbẹ̀lẹ̀ mi Ọlọ́run gbé ń dá bíra. Jerusalem. Mo sọ pẹ̀lú àṣẹ gbogbo ẹyin tẹ́ ń wò mí láàárọ̀ yìí, ẹ lọ rí àánú gbà. Ẹ jẹ́ pé Olúwa fi àánú bá mi lò papọ̀. Ọlọ́run fi àánú bá mi rìnrìn àjò. Ó yà dúà, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ẹbí nígbàrò, ọmọ wa fi àánú bá mi lò papọ̀. Olúwa fi àánú bá mi ṣe papọ̀. Ayé mi nínú àánú. Olúwa fi àánú bá mi ṣe papọ̀. Jésù Olúwa wa. Ẹgbẹ́ jágbàdúà, ẹ̀yin ọ̀fà ti ń bẹ lára mi.
ti o je ke gbadun oju re e jade ninu agbo ara mi o ya adua orupo jesu orupo jesu orupo jesu we bi bi mo en yo fa ti be ninu agbo ara mi ti o je gbadun oju re o ya jade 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 Aso ìkórira, aso ìdààmú tí ayé gbẹ́wọ̀ lójú ọrùn lójú àlá, lọ́rùn kan jẹ́.
uncle sister. Lord, who called Jesus? Outside, Corina, she won't be well, go there. She won't get your go there. Daddy, Lord, who called Jesus? In a row, se o gbogbo oluwa mo gbadura gbogbo e to gbo mi pa mi be won wo amen aye re ko gba otun amen ko gba otun amen ko di otun amen ko gba otun amen ko di otun amen ko gba otun aye re ma fo amen gbadura amen yesu oluwa wa amen toju omi yen o mo fe ya si mimo to ba di jo sunday mo gbagbe o ki apu re ko wa lowo re sunday o ma ni agbara a fe gbadura to le mo de mo pe en to daaye ati orun o ma be owo lagbara olorun laaro yi mo ma wa ni apete to ba ti de garage apete so pe on lo se bi oba wa gbe wa be eye te wa ni gbogbo agbegbe yen e ja pade nbe laaro yi loruko jesu wa bori ogun amen yen nikan ko ta ba ti kuro nbe a n lo si ologun eru ago mejila la o bere ni ologun eru ni gabon hall ibe la o ti pade logun ni ologun eru loruko jesu aye ra dide amen mo laye ra dide amen awon ta mura fun kingdom of jordan aku mura mommy ati daddy o ti le join wa se bi passport e wa nle gba wa lo gba lifu ose kan pere ojo meje pere la lo ta fi gbadua yi ko ye kan fi pa itan fun o olorun lo je ki agbara o wa lowo e bayi lati ni lo irin ajo pelu woli ni ina adua ni fun ojo meje yen awon ebi kan be ti mo ma mu ode ti ma gbe owo ti itara yi pada a fe pa so re da a fe gbe owo ni ogo itara fe yi pada e onle ipo kan o fe wo be awon kan ti wo ibi to lagbara ju olo to ba fe de be iwo ni ko mura loruko Jesu wa bori ogun amen mo wi le kan ti mo ni wa bori ogun amen ipo yen ma bo si amen aye yen ma bo si amen wa leke amen wa leke e mura keja lo mo ti so fun o pe iwo sa ma bo ni on the 19th of August pelu passport ko de mo weda ni bi o ba ti pe njo yen iwo ma bo ka jo pade ka jo gbadura ka jo rin ajo to ni ogo on the 14th of September la ma gbera ni agbara olorun so ma bo ka pade ibo la ti ma pade a ma pade ni you fit fly ne oluyole to ba ti de mobi yen ni ring road so pe o nlo si you fit fly lori ole ko se ti o mo be o ma ni agbara lataro lati ma bere screening ne on the 19th of August ka pade nbe bene gbogbo iwo to ti sanwo ya pade iwo to ti san to ti san tan ya pade mu passport e dani bi oluwa ti nbe ti emi re wa ni waju oluwa eni ti emi do aye ra form eni kan bere pe lo ni 800,000 ni eyi te wa la bro te fe tele wa 450 lowo ti yin owo ticket e o ti wa nbe hotel to lo lohun o ti wa nbe ounje to nje laaro losan ati lale o ti wa nbe gbogbo bus to ma gbo ka kiri bi ta lo pata o ti wa nbe so to na o ni wahala ja pade bi oluwa ti nbe temi e wa de wa ju oluwa temi do aye ra dide amen aye ra fo o ma dara fun o wa le se bi oba kon lo ba se da fibre adura ati ibere 070 4178 0219 send the message as well 08082088888 loruko Jesu aye ra dide amen tolorun ba fi si olokan lati se oko fun ise ranse yi fese da mewa o fe san ore o fe support program yi abo ti san ore majemu re ko number sile 30 3267 0285 Mustafa Solomon Moses lo ma gbe jade ni fourth bank loruko Jesu aye ra dide amen aye ra fun amen o ma dara fun o amen e ma gbagbe o eyin te wa leko a ma pade ni sango lagbara olorun ni sango ota lagun melo ha agun merin role la o pade ni ojo monday ojo marun gbako ni program yi o o de ma ni agbara mo de mo pe eni to ran mi ni se o ma be aye re wo
a fi yanu be wo itara de yi pada wa de se bi oba loruko Jesu loruko mo ni wa se bi oba mo ni wa se bi oba bo lati pade community primary school school 3 ni joju bus stop ni abe okuta expressway ni egbe access bank be lati ma pade feed the lion loruko oluwa itara yi pada eyin olojo bi oni ati e ten si wedding anniversary mo gbadura fun yin aye yin afon aye yin adide e kan yin aye pada e korin ayo e ba korin fun won. Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday. Loruko Oluwa aye re adide mo laye re adide mo ye apere gbagbo yen si mimo loruko la orun ko ya si mimo gba lo ko wonu e ko wonu e omi yen ma sisi agbara o ma sisi agbara mo pe eje Jesu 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 o ya ko ma san ninu o ami awon agba o ya ko pare ato awon agba o ya gbina owo lo ko wa lara re ko sa si yori wa ga wa de gore ile ya se on gbe to re fun wa de se bi oba o ti ni be e lo yi pada Jesu Oluwa wa amen ko ju se nikan so fun pe emi gangan le ri kan.